ose ojo ori ya ni ma tun le si Shadu eyi Adunni oni ja se mo ma se ka ti aloke ma se Adunni waye oni ja se mo Alhamdulillah oni se la o oba ajo ke aye oba asake orun ojo eni ba tun si rodun aso pa fun sati aloke mebi nloto mori ki iso un ta le fogbon se rara o olorun oba ni dani si lai gbowo gobi lowo eni ninu aye nbi tawakalitu Adunni omobolanle omo yusuf iwo lo lo ni oni ojo ikerin ni logbon osu keje odun ni sayajo ojo to ko mo mi aye ojo ayo re loni o ko ni dojo ibanu je fun oloruko lorun oba oko re loran mi wa bi ade ori re kamaldin ajala olajide omo bakare ohun lo be mi lowe oni alamo ke oni daku wa ba mi ki ododo e larin dodo tin ko dore mi dodo mi re lokan aya mi oni ife aye mi ni oni arewa mi ni oni daku ba nki gbogbo odun tawakalitu ile lo ba wa kowode aiku le lo ba wa kowo dede yara lo ba wa kowo kankan le ori re le mi alamo ke fi un peri re iwo lolo ni dagun mo dago jogo jo to rodun re lode iya lupon oluwa fe mi aji owo ni mo hu ke si o iya fees ayo ode jalade iya tawab olayemi akanni iya tariq olada ayo atanda dagun mo gbodidun enu mi oko re ni nki obi ologun eru o ololufe re o ni nki obi oniwo fa ogbon mo ni emi mole awon baba re omo Abdulrazak Yusuf Alade mo wa ni le awon baba re lowo lowo olowo oduro omo aji bosi omo aji fe pesere omo irinjo ogun ola omo loro loro omo olowo oduro omo asoro gbimo atewo mewe wa le fi ngoye nile ohun nile laberin jo be se mole un se so Adunni mi baba yin se lowo ni won soge omo otoko shubu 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 la lulo tokoro nile ohun omo ohun lakati omo ohun gbogbo omo ba oni mata ola mata mata mara ni ko je meni mata nile ohun omo olomi tutu ese oke tawakalitu mo ni omo gbo bi mo tin koki ile awon baba re baba tani baro mi tutu ti o babu mu baba tani baro mi tutu ti o babu gboju o emi o re niyan to bura wa nile ohun omo asukun gbade omo amolese bi alari oko lakan to ba gbowo la lowo ohun gbegede la bembe wo won olowo oduro o ma soro gbimo ohun iranro awi menu kuro ni to ohun nile laberin jo o tun ti ya jaware le iya re omo alaja mu ni ratu olaye mi asabi o ti dolo pe lojo ojo si kolaran ba o dele fe ni re mo wa nile oloko to wa o waye lowo lowo omo igbe omo ojoru nile
oma pa wo lojo asin oma pe kun le doba oma jawe loba lori oni won poki ile iya re eso joye mekun eso o maraga abire dowo ma fi ge obo dana igbeyin ojo yin adi lokun afeyi ta pon lewe iran oma kun ti fi tori tori o oma kun ti fi tiru tiru aya ajala olajide deun ba odele oko re aweda osan omo tapa omo apon mi niu niu omo segede lodo osorun mogun yan lohun ihun osodokoro moro ka lohun ihun okuta ikokoru gudu ni mo gbe kale lohun ihun ko omi ya le omi oko eyin omokunrin ohun won ti ni emorin lese mo ori esin ni ka ti mo ba yin eyin omobirin ohun won ti ni emorodo mo eru ni ko ma pon mi fun yin aba omo pe ni le oko re ni aburo alaja shakira takan kewo ni wo ukesi o aburo alaja salamotu ade to wa duke loruko lorun oba o tele yipe o fo owo pa wu o wa si tu feri gijobi aye re ni le oko re ko mo ni sofo loruko lorun oba orere gbogbo to ye o ko ni fo oda la sha Adunni waye.